Juliana Adéríkẹ́ dágbéra lẹ̀ òdùdé. Òní ní sọ́jọ́ bí rẹ̀ gangan oríjó pẹ́ wáyé kó o tún ṣe mí. Happy 60th birthday to you. Aya Emmanuel Pópóọlá wá dá mi lóhùn ẹnu mi pọ̀ mọ́ kó bẹ̀rẹ̀ fún. Ǹlẹ́ o, Mama Samuel, Mama Joshua, ó kú oríire tọ́nà oúnjẹ ó wọlé bá ọ lónìí, o sì ní sínwín o ní ṣàìsàn. Bó ti wù kó o pẹ́ láyé tó ọlọ́run ò ní jẹ́ òmò sáré ọmọ lórúkọ Jésù Kristi. Ará òkò ọmọ òṣìlẹ̀ mò ń ké sí o. O ti sọdún eléyìí náà wàá tún ṣe tẹ̀mí ìsí ọlọ́run ò wá níjó kọjú oúnjẹ ọmọ káwá jiná fún ọ jẹ. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún kọ́dún bá ti dé. Oyè mọ́dún tiẹ̀ nínú afárá. Bẹ́kùlù ti mọ́dún tiẹ̀ lárere. Gẹ́gẹ́ bí òjò láti mọ́dún ti tiẹ̀ nínú àpà. Ìwọ wà ní tọdún ìbànújẹ́ ọdún ayọ̀ ló máa ṣe. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ẹ́ lẹ́rìn ọlọ́run ọbọ̀ wà ní jókòó lẹ́kún. O ò ní búrìbùrì kó o bá wọn jíjú ẹ̀sìn ọmọ aráyé ò ní gbà fún ọ lóúnjẹ jẹ. Àrídùnnú rẹ ò ní dìbànújẹ́ lágbára ọlọ́run. Màámi Adéríkẹ́ o ti sọdún eléyìí náà wàá tún ṣe tẹ̀mí nínú owó ọlá àbàìkú tí ń ṣe báyẹ̀ ọ̀rọ̀. Ikú ló bá ń bẹ lóde àyà fún ọ. Àrùn ló bá ń bẹ lóde àyà fún ọ. Àlẹ́ ìbà ló bá ń bẹ lóde àyà fún ọ tẹbí tará tó dúdú mọ̀. Ó ti yá o, jẹ́rèlé bàbá tó bí ọlọ́mọ. Ilé ará òkú ọmọ òṣìlẹ̀, ìkànnà ọmọ onígbòkògùn ọmọ Awùjalẹ̀. Ìkànnà ìjẹ́wọ́ òlù àfọwọ́kọ. Ẹ̀yin lọmọ onígbò máyà sọ́tún, onígbò máyà sósìn. Ọmọ onígbò kan àjòjì ò gbọdọ̀ wọ̀, àjòjì tó bá wọ́pọ̀ bàbá rẹ̀ yóò dẹni ẹbọ. Ẹ̀yin lọmọ olódò kan òdò. Ó sàn wéréke, ó sàn wéréke, ó dẹ́ ìjìnlẹ̀ ọ̀ṣìlẹ̀, ó dàbà. Àbàdà dẹ́ ìjìnlẹ̀ ọ̀ṣìlẹ̀, ó dajé. Kábíyèsí o. Ó yẹ jẹ́rè ìṣẹ́rí lè mama tó bí ọlọ́mọ. Ìṣẹ́rí ọmọ ọlọ́kọ̀, ọmọ olúńlá, ọmọ àgbódèrè, ọmọ àgbódijọ́ kẹrẹ. Ọmọ ká fọwọ́ wà, ká fèjì wà, ká bò gèdègèdè ọwọ́ wọkọ̀ délé ìṣẹ́rí. Ọmọ ẹ̀fúsí, ọmọ mo rẹ̀ mọ̀ yọ̀, ọmọ mo sì yọ̀ lọ́wọ́ lé mama tó bí ọlọ́mọ. Happy 60th birthday to you. Màámi Juliana Adéríkẹ́ aya Pópóọlá ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe. Tẹ́tí yìí bá ń já mo ní kẹ́ ẹ má mi kàn rárá o. Ọmọ ní orí mama. Síbi àtúntò mi tọ́pẹ́ ọmọ ẹ̀gbọ́n Princess Adéfúnkẹ́ Yusuf Adédàmọ́lá ló ní sọ fún yín pé mọ́mì ẹ ò ní síìkì. Mọ́mì ẹ ò ní líìkì. Mọ́mì ẹ ò ní wíìkì. Ẹ ó máa mì líìkì ni ẹ ó sì máa mu mílíìkì. Bàbá wa níta ló ń lẹ́dí ẹ̀dùn tó níta ló rọ̀ bí òjò. Àdùfẹ́ ọmọṣẹ́wà lè ní jẹ́ àlíù ní bàbá tó bí mi lọ́mọ ẹgbẹ́ ní mímọ́ ní tàbí àgbo. Látinú oyún títí dọmọwọ́ gbà mọ́ wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà mí gbé ikú ò pa mí. Iṣẹ́ Ọlọ́run ni. Mo rákọ̀rọ̀ délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá. Bàbá ọ̀ṣọ́ mi oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákọ̀rọ̀ títí dọmọ ìrìnsẹ̀ ọ̀ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà o. Ìgbà tí mo rán iṣẹ́ ìyanu